أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه وموالاهم بإحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم الله وبوا باتشيبي ounani o tun so e kokan wa titi di asiko yi o wa bi olorun ba lo isore ati abo re olorun ko ma da wa re duro lori eni kokan wa orile de nigeria olorun mo se da ba wa tun se awon asaju wa olori wa ba kan mo se o wa bi olorun ko mo se da wa se awa na ni ọmọlẹ́yìn dáadáa. Adẹ́rìí pé kò sí ẹlòmíì máa fẹ́ kí á máa sìn ẹ̀yàpẹ́ ọlọ́run ọba wa. Bẹ́ẹ̀ náà ládẹ́rìí wípé ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ẹrú ọlọ́run ọba ni, òjíṣẹ́ rẹ̀ náà ni, ìkẹ́ ọlọ́run àti ọlá rẹ̀. Ó máa bá ànábìwá Muhammad صلى الله عليه وسلم أتي أما على ليرة أتي بوغا أما صحابة أتي أني كوكاوا تي أوانا أني نيلا ناوا تي أوبيدي أوجو إبين دار كياما إكواتا لما ني تسواجو لولي أوتي أمبالو nípa àkíkọ́túlẹ̀ ayílá ayílọ́lá pàápàá ní tí a ń fi ní láyílá ayílọ́lá. Ìyẹn ni pé kí ni mùsùlùmí gbọ́dọ̀ gbọ́ yé nípa gbólóhùn yìí, ipa wo ni gbólóhùn yìí ní ó kó lára ẹ̀sìn wa láyé bí àti lọ́jọ́ gbéǹde àlùkìyámà. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí làwọn aládé ń bẹ fún? Bẹ́ẹ̀ náà ni àwọn mọ̀jẹ̀mú ni ó kó sínú gbólóhùn láyílá ayílọ́lá. Pẹ̀lú àánú ọlọ́run, gbogbo eléyìí tá a dárúkọ yìí, ọlọ́run jẹ́ ká rí ìṣàlàyé fúnra wa níwọ̀n bàbí tí àsìkò àti ìkápá wa tó dé. Eléyìí tí a tún wá lẹ́nu ẹ̀ yìí, òun náà ni náà wá kílò láyílá ayílọ́lá. Àwọn tí ó lè ba láyílá ayílọ́lá ò jẹ́ mọ́nilára débi pé ìmọ̀ wí kò ní sàǹfààní mọ́ nígbà tí àwọn ìtàǹkà fún wa yìí tó wá fi lè ṣẹlẹ̀ sí wa. Ìkọ́tàlímọ́n àti ka mẹ́rin nínú mẹ́wàá tí a fẹ́ ṣàlàyé rẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni a fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Àbí ọlọ́run ọba wa àlàyé rẹ̀ kí ọlọ́run ọba kí ó jẹ́ kí a gbọ́ yé. Wọ́n ní ànákìlò alkọ́mìs nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún tó lè ba gbólóhùn láyílá ayílọ́lá ọ̀jẹ́ mọ́ni lára. Tó bá sì ti ba gbólóhùn yìí jẹ́ ìtumọ̀ ni pé èyí ṣe mùsùlùmí mọ́ nìyẹn, èyàn ti di kẹfẹ́rí o. Ọlọ́run máa ṣe wá kẹfẹ́rí. Gbogbo nǹkan tí wọ́n mú yàn kó inú ẹ̀sìn ọlọ́run ọdí ò ṣẹlẹ̀ sí wa. Wọ́n ní anákìlọ́lẹ̀ ọ́bìs mọ̀nà àbúgbà lọ́ṣẹ́yẹn mímọ̀ jẹ́ àbí rọ̀ṣọ́ọ̀lù
صلى الله عليه وسلم ولو عمل به فقد كفر واني اني كني توبا بلي قولي لا انك كنك تيا نبي باموا صلى الله عليه وسلم قد كوزي كروه دي بيغا قبادا سي سباني لو كاري قولي لا واني روي ينبتي دي كفيري كاتو لجينا يروى فريتا فقوم وانبي ودكي وغيري بيا فريميسي أنا في دموع القرآن صلى الله عليه وسلم حبيبي أقول الحمد لله أسي باقيا القرآن هنا لإيوتي أو المسلمين تيان تيلي بين حبيبي أقول الحمد لله كوالي نينو آيا تنبقوا بابالا كوالي بابالا كوالي آيا النبي لموا صلى الله عليه وسلم إنيوان مي لوكان بيا بولا لو باسي ما نامو سي سينا يبونا لو دوكلا تو فيني تالاو ابي او غاو سوما كان انا واجو ني سينا بيا بي او غا ايا تو سو بي زينا او دا اي او تي سي كي بي بي لو اي الله با ني ابي شريعه بلاي ọkùnrin tó bá ní kápá tó lè sí pé tó lè tolé ó lè fẹ́ yàwó jẹ ọkàn lọ ayé alukurani ló mú wá sọ́látù nìsà pé èèyàn lè fẹ́ yàwó méjì èèyàn lè fẹ́ mẹ́ta èèyàn sì lè fẹ́ mẹ́rin ṣùgbẹ́ni tí ò bá wá lágbára tó lérú bá ń bá pé òun ò ní lè ṣe déédéé wọn ní kó fẹ́ ọkàn káwáyé ní àwọn mùsùlùmá kan lóbìnrin àbọ̀kùnrin náà yìí ṣẹlẹ̀ o tọ́mọ ní ayé àtẹ̀kù ti yẹn àwọn onígbàgbọ́ náà ó wà bàbá yìí ọkùnrin lè sọ obìnrin lè sọ tó bá ti lè kórìíra kìíní yẹn kódà kó o padà tẹ̀ wá jẹ́ ní tí ìwọ náà wá ń ṣerú rẹ̀ ó ti ṣe kèfèrí torí pé ìmọ̀nì inú ọkàn ló wà inú ọkàn ìgbàmí wa kò sí pé èèyàn gba òfin ọlọ́run ṣùgbọ́n o ò lágbára láti gbé ìgbé ìṣe ẹni o ò lágbára láti gbé ìgbé ìṣe òfin ọlọ́run ọba yẹn ẹlòmíì ó gbà pé sí iná da ní ìṣẹ́fẹ́ ní ti tó bá ní fọ́ọ̀ṣẹ́ ò bá wọn sí lọ ṣùgbọ́n òun ò lówó lóhun ṣeéṣe síná kò sówó ní oko mi ni ṣùgbọ́n nínú ọkàn rẹ̀ tó bá lówó ó lè ṣe ẹgbẹ́rú ẹ̀ ti ṣe kìbìrí pẹ̀lú olówó ayé ayé nìyẹn ọlọ́run bá wa ń sọ fún wa nínú alukur'an suratu muhammed ayé ẹlẹ́ẹ̀kẹjọ sí ẹlẹ́ẹ̀kẹsàn-án ọlọ́run bá ní bada ọdúnmílá ẹni ṣètò ọdúnrọ̀dín wàlẹ̀ ní nàkàfàrò pàtàṣà lọ́hùn wà dọ́lẹ̀ àmà lọ́hùn dáàrí kàfí ànáwó kẹ́yìn mọ́ àzọ̀lọ́wọ́ fàábàtọ̀ àmẹ́lẹ́kù ọlọ́ọ̀ni ṣẹlẹ̀ àwọn kẹfẹ́rí tí wọ́n ti bá wọn fòfò àdánù ó ti bá kẹfẹ́rí wà lọ́lẹ̀ àmẹ́lẹ́kù bẹ́ẹ̀ náà gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe pátá gbogbo ẹ̀ ní sí àánú yẹn pé kẹfẹ́rí ó lè jèrè kódà tó ṣe pé ó ń ṣiṣẹ́ rí ṣùgbọ́n bá tí a ti sọ kan rè ó ti dá yẹn gbogbo àwọn sí olóore tó bá wù kó wọn sí yẹn kò sọ ẹ di mùsùlùmí níwájú ọlọ́run ọlọ́run látara gbogbo àìnígbàgbọ́ nínú ọ̀rọ̀ ọlọ́run àìnígbàgbọ́ nínú òjíṣẹ́ tó ń wọ́n sí wọn àìtẹ̀lé àṣẹ òun ọlọ́run àtàìtẹ̀lé tó jíṣẹ́ òun bá ti pa wọ́n láṣẹ ọlọ́run ní ìtọ́jẹ́ kí iṣẹ́ owó kù dànù nìyẹn ọlọ́run ọlọ́run ní kí ló fà á dáríkà bí anáhùn káyọ̀ má àǹzọ̀lọ́wọ́ torí wípé wọ́n kórìíra tọ́lọ́ wọn bá sọ̀kalẹ̀ ìyẹn tó fi yá wípé kéèyàn máa kórìíra òfin ọlọ́run yìí máa ń sọ̀yàn di kẹfẹ́rí ni òfin tí anábì náà bá tún ti pa wá sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́wòsánná tó bá ṣe pé ó jẹ wá ń pa ó kàn ń pa fún wa pa gbọ́dọ̀ ṣe kínní ẹni
tẹ bá wá lọ wo pé ẹ ti bá nàbí lọ sọ bẹẹ àkùdíni kẹfẹẹrí o ọlọrun nítorí pé wọn kórìíra iye tí àtẹbí mú wa sọlọ lọwọ àyọsọlá tí ṣe àlùkùrẹ àyàn ìyẹn ní gbogbo wa la fi gbọdọ sọra. Náà iye tí ànábì sọ̀rọ̀ náà wà léyìn pọ̀sẹ́ńdà tí wọ́n bá ti sọ pé ọlọ́run bá ní ká ṣe lè ọlọ́run bá ní ká mọ ẹ̀jẹ̀ lè àbí wọn ò jẹ́ tí wọ́n sọ pé ọlọ́run bá ní àmọ̀ jẹ́ ṣùgbọ́n nínú àdísì wọn àwọn sọ pé kí ni eléyìí ká mọ ṣe àgbàlagbà eléyìí àgbọ̀dọ̀ nídìí rẹ̀ tó bá ti lọ débi ibi tí ànábì ní àmọ̀ dé yẹn sọ̀rọ̀ náà wà léyìn pọ̀sẹ́ńdà. Àbí tánà bí bá ṣe wá lójú kòkòrò pé ká máa ṣe tó bá ti kórìíra kìíní yẹn ó ti kú rẹ̀ sí nìyẹn o. Ọlọ́run ọba ló wá ń rán àbí sí wa sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá olórí bó wá jíṣẹ́ fún wa o. Ìwọ́ wá kórìíra súnà àbí sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá àánú gédégbé nìyẹn bó ló bá ti kórìíra ọ̀rọ̀ àbí. O kórìíra iṣẹ́ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá àkílọ́ àbí jẹ́ mùsùlùmí mọ́. Sọ ìyẹn náà ló jẹ́ wípé nínú tí kò ní jẹ́ ká kó sí agbègbè yìí o ní pé iye tí ànábì bá júwe fún wa lẹ́sìn sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá òun ló gbọ́dọ̀ tó wa. Iye tí ò bá ti pè lẹ́sìn fún wa a gbọ́dọ̀ sá kúrò níbi rẹ̀ ká mọ̀ bá ẹ̀jẹ̀ni tí ó padà wá kórìíra táwọn ẹbí bá sọ fún wa o. Torí pé àdádálẹ̀ yìí máa ń jẹ́ kí èèyàn ó kórìíra súnà ni ẹ lọ gbogbo àwọn tó kórìíra súnà lẹ́yìn. Nǹkan kan tó lọ sí gbogbo wọn papọ̀ ni pé aládàádálẹ̀ ni wọn. Ẹnìkan ní kórìíra súnà àbí kó jẹ́ mùtáyẹ̀ kí aláàkóso wa mẹ́ o. Ọlọ́run bá wá tún sọ fún wa nínú sọ́ọ́tù muhammadu bákan náà àyà 25-28 ọlọ́ni ìnàlẹ́dínà tàbí ọ̀hánà àdìbáyìhìn dájúdájú sẹ́rí àwọn tí wọ́n ti pẹ̀yìn dà àwọn tí wọ́n ò tẹ̀lé tí alukurani ní tí wọ́n ṣe wọ́n àbí àwọn tó ṣe wípé ìfẹ́ inú ara wọn ni wọ́n ń tẹ̀lé. Gbogbo tí àtẹ́bí bá ti sọ báyìí sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá àwọn èyí ti ẹ̀rẹ́ rí sọ̀rọ̀. Ẹnìkan ló sọ lórí Facebook wípé tó bá ṣe wípé torí báwọn ṣe wò lóde làwọn ò bá ṣe wọná àwọn ṣe tán àti wọná. Ẹnìkan náà ti sọ ní ó ní tí àtẹ́bí bá jáde nínú sàárì rẹ̀ báyìí sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílá tó bá sọ wọn pé tí mò ń dírò àwọn sọ yẹn correct. Ó ní àwọn òní tẹ̀lé tánà mi bá sọ̀rọ̀ ìdí òmìnira làwọn ń tẹ̀lé. Ìyẹ́lẹ́bí mọ àwọn gbólóhùn tí ń yọ àwọn èèyàn kúrò lọ ẹ̀sìn ṣùgbọ́n táwọn èèyàn ò fura. Ó ní àwọn apá wa àṣẹ́kù muhammad bọ́lá àti ìwà ààbọ̀ yìí máa ma gbogbo irú àwọn ayé àtàǹkà yìí àti àwọn àhàdíìsù míì òun làwọn wá sí ìkìrọ̀wẹ̀ pé làwọn fi wá mú kọ́ ìdà yìí jáde wá pé mọ̀nà àbùgádọ̀ sí àmì mọ̀jẹ́ àbí rọ̀ṣọ́ọ̀l sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀sílẹ̀ wà láwọ̀ àmìlà bí ìpapọ̀dì kàpàrọ̀. Ẹlòmíì ní sí ó kórìíra irùngbà ó kórìíra ẹ̀kọ́ ó lẹ́sìn máa sọ fún mi pé súnà nìyọ́ o ó kórìíra ẹ̀gá ṣùgbọ́n bóyá ìwé ló ti ń parun gbọ́n ní sí gbogbo àpẹẹrẹ tí wọ́n bàjẹ́ kí ni ó ti ní ṣé bọ́ǹpù àbí kí ni wọ́n pè tí wọ́n sún sí alágbọ̀n tó wá pọ̀ tó ti wá gbá agbo wọn ò lè fáyìn mọ́ ó wá ti torí yẹn ó wá fi irun mọ́lẹ̀ pé at least irun gan yẹn yóò kọ́ fa skin òun tó ti bàjẹ́ tó ń bọ̀ wá ro òun bàjẹ́ lágbọ̀n yẹn torí pípa. Ṣé wọ́n ẹni bẹ́ẹ̀ wà gba sọ ìlú ìlú wà gba ládá rárá torí pé kò ṣe ń torí pé àtẹ́bí mu wá pé ká fi irun mọ́lẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ àlè ìwọ̀ òun bílẹ̀ lórí ìtọ́sẹ́ ni ó kórìíra rẹ̀ dẹnudẹnu sọ ẹni wá ti kórìíra gbogbo táwọn ẹni bá ti mú wa
Islam. Abi, elle okoyola jilba nisi. Okoyola jilba. Ah, ba olu bilisi mama mula bayi, ba le mama mula bi lekun, iba wo mo se mo so gugu awon ola de la dawon yen ye. Won ma bi le ha wi lekun. Ko jola won. Ilekun to ba. Ele a oun si lo. Te ba ku si nwa e ku ilekun to bi so ni sara. Oun lo wo na la ki ama ni e. Tele a ba gbianju ti ba go le pe titi to bi jade laye. Oun lo wa li jana ni e. Abi Olorun ko Olorun ko si wa lo ma li jana. Olorun ma si wa lo ma na. So sugba o ti gora gugu ara ti wa gbaje. Ale ti ri la da. O wa mo ka ta mi ba ni gugu itan oun gugu apo oun. Won ma bi o si yeye. O wa wo bi ku beta ko mo wo aso gagere mi na awon eleha. Se iwe ni be yo gba lada bi. Rara. Se lo bi je bi pe iwo to ba fe ke si re o baje lada ti tapo aya al-Qur'an. Abi lada ti tapo oro anabi abi si anabi sallallahu alaihi wasallam ite ya tuba sallallahu to ba ti ko si be tele. O wa ma se suna yen. Iwo to ba ti gba suna mu al-Qur'ani o ni le tapo. Sugbon o to ba lo ko ri la suna aya al-Qur'ani gan o tun ba ma tapo yen na ni. Torí pé ayé Al-Qur'an ló ní pé ìyẹn tí ànábì bá ti fún wa ká gbà mú ká máa ṣe gbogbo nǹkan tí ó bá ti pọ̀ fún wa ká jìnnà sí ayé Al-Qur'an náà ni obìnrin ilẹ̀ fún wa. Ayé Al-Qur'an òun náà ló já mọ̀ wípé Ọlọ́run ọba yóò mọ̀ pa wá láṣẹ nínú ẹ̀sìn wa. Bẹ́ẹ̀ náà ni pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn náà lè mọ̀ pa wá láṣẹ nínú ẹ̀sìn a sì gbọdọ̀ sọ pé torí bá ànábì ló pa wá láṣẹ yẹn ká wá láàní tẹ̀lé rárá tó bá ti ń gún ànábì lẹ́nu Ọlọ́run ọba lẹ́ni fẹ́ sọ ìbú nìyẹn Ọlọ́run ọba jẹ́ ká sọ ìbú. Ọlọ́run ọba ní ṣe wá rí dájúdájú ìnàlẹ̀ dínà ọ̀tájú ara àdìbàlì àwọn tí wọ́n ti kó ònú ẹ̀sìn tí wọ́n pè yín dà bíbá di máa tàbá ìyá nàlá ọmọ rẹ̀ ó dà lẹ́yìn tí ọ̀nà mà tó ti clear sí wọn yẹni pé ẹni jẹ́ kí wọ́n máa tó tọ́ ìdí ò tọ́ ìdí tó dá ìdí ò dá ẹ̀sìn ó ti jẹ́ kí wọ́n sùn mọ́ yẹni pé wọ́n tó kíún àbí wọ́n tó ń gbọ́ wá sí àbí wọ́n tó ń ka ìwé ẹ̀sìn ó ti máa tẹ̀sìn wá lórí lórí. Ọlọ́run ní inú ìsìláàmù ni mà náà wà. Ìwọ́ tó bá wá sọ pé ò ní ṣe ìsìláàmù má tó wá pẹ́ ìdà. Ọlọ́run bá ní sàwùgbọ́dà lọ́hùn aṣọ ìtọ́n sàwùgbọ́dà lọ́hùn wà á múlà lọ́hùn. Ṣe ìtọ́n olódìbà tí wọ́n jẹ́ ló ti sọ wọ́n dànù yẹn o. Ìtọ́n ti jẹ wọ́n lérè o. Ọlọ́run má jẹ kí ṣó jẹ wá lérè. Ìyẹn ni pé tí àbá lóhùn ọ̀sẹ̀sìn má èṣù ló fà á. Dáadáa ní ẹ̀sìn sínú ẹ̀sìn tó bá lò ní ṣe mọ́ ṣàìtọ́nù náà ni ó fa gbogbo eléyìí náà. Ṣàìtọ́nù ló ti kó wa láàyè bá ló ti kọ́ ní yín sí ìmọ̀ tẹ̀lé ọ̀nà mọ́ ọ. Ọlọ́run ní kí ló wá pa fún wa? Dáríkà bí ánáhùn torí gbígbé ṣe àwọn ẹni yìí kọ́ lú lílẹ̀ ní nàkárí ọmọdé ṣẹlọ́lọ́hùn ṣàtúntì ọkùn bí bàdì àmì wọ́n títí wọn ọmọ ń sọ fún àwọn tí wọn kórìíra ẹni tí ọlọ́run ọba bá sọ kalẹ̀ pé tànù tí ọkọ ń pè báàdì àmì àwọn ọmọ tẹ̀lé yín níbi àwọn apá kan àwọn ọ̀rọ̀ ìyẹn ni pé nínú tọ́lọ́run ọba sọ kalẹ̀ fún yín eléyìí tí ẹ̀yin bá kórìíra yẹn lára rẹ̀ àwọn náà máa tẹ̀lé yín sí ìtọ́lọ́ọ̀bá ìtẹ́ kórìíra nínú ìtọ́lọ́ sọ̀kalẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìn ọlọ́ọ̀bá ó ṣe sìnà léwọ̀. Àwọn wá pọ̀ pé àwọn ò ní gbà àfi káwọn máa ṣe sìnà yẹn nìyẹn. Àwọn tọ́lọ́ọ̀bá wá ń ròyìn pé ṣàìtọ́nù ní ń darí wọn yẹn. Àwọn ní nínú àwọn àlámọ̀lé kan ọ̀ níbi tẹ́ ẹ̀ bá ṣe ẹlọ́ọ̀ọ́ ọlọ́run ni ọlọ́run yà á lámú ìṣòro ọ̀rọ̀ ọ̀hún
ọlọ́run ọba ló sì mọ àwọn síkírìtì wọn àwọn nǹkan tí ó hàn àbí tí wọn ò mọ ọlọ́run ọba ló mọ á ọlọ́ba ní pàkẹ́yì bó ni ó ṣe rí ìdáta wà fàájì owó mọ ìlú ọ̀la ìka tó yàtọ̀ ìwú náà wòjú àwọn òmùwà àdìbá ọ̀hún nígbà tí mọ̀lẹ́kà ikú tó bá wá pa wọ́n tó ọlọ́ba wá bí àjẹ wọn táwọn mọ̀lẹ́kà tó wá wọ́ wọn nílẹ̀lẹ̀ wọ́n wọ́ ojú wọn wọ́n wọ́ ẹ̀yìn wọn wọ́n lá fi wọ́ wọn lọ sí inú ọ̀nà ọlọ́run ní dáadé kàbí ánáwó tábà ọ̀hún má asàtọ̀lọ́ wàkàríwó ìdùwà náà ọlọ́run ní ìdọ́fà tí wọ́n fi dẹrú ìyá yẹn wọ́n mọ̀ wọ́ wọn lẹ̀ túrú àtúwájú àtẹ̀yìn wọn ni wọ́n mọ̀ fi fà wọ́n lọ sínú ọ̀nà ọlọ́run nítorí pé kí ni wọ́n tẹ̀lé ìtọ́lọ́mọba bínú sí yẹn ìyẹn làwọn tẹ̀lé ìyẹn làwọn ń ṣe wàkàlì olè duwánà ìtọ́ jẹ́ ìtọ́lọ́mọba yọnu sí àwọn kọ́ wọn ò fẹ́ yọnu ọlọ́run ìbínú ọlọ́run abẹ́ rí ọlọ́run alówà bínú sí wọn níjọ́ náà lọ́run ọlọ́run ní kò wá tán síbẹ̀ o fàábàtọ̀ àmàláhùn gbogbo tí wọ́n ṣe tí wọ́n fi kórìíra òdodo ọ̀rọ̀ ọlọ́run tí wọ́n fi kórìíra ọ̀rọ̀ ànábì sọlọ lọ́wọ́ àlewọ̀sílá ọlọ́run ní gbogbo ṣe wọn ní wà bàjẹ́ gbọmọ yá nínú islam nígbà tó bá ti wá gbọ ilé ṣé kò wá yẹ kó fura sọ̀rọ̀ ara rẹ̀ bẹ́ẹ̀ kó fura tí wọ́n bá ti ń ka ayé alukurani fún ọ àbí wọ́n bá ti ń ka ọ̀rọ̀ ànábì fún ọ sọlọ lọ́wọ́ àlewọ̀sílá ó yẹ kó gba tító kó o sì máa gbìyànjú kó o máa tẹ̀ láṣẹ ọlọ́run tí wọ́n kà fún ẹyẹ máa gbìyànjú láti máa tẹ̀lé ọ̀rọ̀ ànábì sọlọ lọ́wọ́ àlewọ̀sílá bí tó bá fi lè kórìíra ọ̀rọ̀ ọlọ́run àbúrò bá kórìíra ọ̀rọ̀ ànábì ọlọ́run bá ní àwọn ṣe yóò bàjẹ́ o so àwọn ayà yìí nìkan ó ti já mọ̀ wípé gbogbo nǹkan kí nǹkan táwọn ẹbí bá ti lè mú wá fún wa sọlọ lọ́wọ́ àlewọ̀sílá téèyàn bá ti lè kórìíra rẹ̀ ìwẹ̀ níbẹ̀ ti di kèbèrè yóò jẹ́ ìyá gbére lọ́jọ́ bíi ní àlìkìyámà ìyẹn la gbọ́ àrùn ẹni kọ̀ọ̀kan wa pàápàá jùlọ gbogbo ẹ̀yìn kan tó ṣe pé ẹ̀yìn fẹ́ gbọ́ kí wọ́n máa sọ pé ànábì sọ báyìí sọlọ lọ́wọ́ àlewọ̀sílá àbí ànábì ṣe báyìí sọlọ lọ́wọ́ àlewọ̀sílá ìkórìíra yín o yóò gbógúdó yín ṣe tánàbí mú wáyé yóò mú ìwọ náà gbére o ọlọ́run sì wá lọ́mọ náà wọ́n á ní fàmí ìṣòro ti láyé láyé lọ́la mọ̀hábà tó hà wọ́n nítorí pé nínú májẹ̀mú láyé láyé lọ́la òun náà ni tọ́lọ́run ọba bá ti sọ̀kalẹ̀ àbí tánàbí bá ti wí àbí kí afẹ́ràn rẹ̀ wà mọ̀hábà tó mọ̀tàdọ́ hà bẹ́ẹ̀ náà ni ayé alukurani tí anábì mú wáyé èyí tó bá ti tọ́ka sí èyí tó bá ti fẹ́ ṣe agbọ́dọ̀ fẹ́ràn tó ní àṣe yẹn ó lè gẹ́gẹ́ bí àpèjúwe ta sọ lẹ́ẹ̀kan ìyàwó méjì mẹ́ta mẹ́rin ẹni pé níṣọ wa kó fẹ́ kọ́ ṣùgbọ́n ẹ̀sìn ní ìjẹ́ ká fẹ́ràn rẹ̀ tó bá ti fẹ́ ṣe ọlọ́run bá ló ní kó ṣe yẹn ó gbà yányá kìí ṣe kó wàá kórìíra àwọn míì kórìíra kìíní yẹn nínú ṣùgbọ́n lójú ayé ó ti mọ̀ pé kò sí tó fẹ́ ṣe sí i yóò wàá mọ ojú ayé sí i yẹn eléyìí ẹ̀gbọ́n ń tara yín pẹ̀lẹ́ sí ni o tó ti tọ́ bá kórìíra rẹ̀ dénúdénú ó ti kó nínú islam yẹn wọ́n ní wàhán agbájọ àlìhà kó pẹ́ẹ́lú bá ti ń tẹ̀lé alùpùpù àìní àbẹ́lú bá ti ń tẹ̀lé súnà ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ẹ́dín kórìíra wọn wọn ní wàlẹ̀ ámìlì nàbí ha àtàwọn tí bá ti tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run àbí wọn bá ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ wà léyìn wẹ̀sẹ̀lá wàyí nàdàmì yá ti bi ádà ṣáàt pàkọ́ni nàkọ́dọ̀ọ̀wò wàlẹ̀ ámìlì wàlẹ̀ ámìlì àbí wọn ní tẹ́yìn ọba tẹ̀ wá báyìí pé wọ́n jẹ̀ fún yíò bá tẹ̀ wá wá náà ni tí ọba wá pẹ̀lú wọn jẹ̀ fún yìí náà wọ́n ní ó sì ba ẹ̀sìn ẹ̀ náà jẹ́ bóyá amílàbí yìí àwòlám yáhùnmálùbí wọ́n ní pàpọ̀lì káfàrọ̀ ó ti ṣe kèbèrè náà nìyẹn wọ́n ní wọ́n lá kí náà yá ti bí yìí ó wà láwo mọ́gbìn wọ́n ní ṣùgbọ́n tẹ́ńtà wá sọ yìí òun tún wá ṣe kínní yẹn ó tẹ̀lé
فهو مبغي فهو له مبغي سبو كل لكنه او كل لا دي تيلي اورو لون يي او كل لا دي سونا تنبي ني اليو يبو بي اون يان لو او كل له سبو وان سي يلو يي كي gbogbo ta bá fẹ́ tẹ̀ láti ọlọ́run a gbọ́dọ̀ ní àrídọ̀ ká yọnu sí òfin tọ́lọ́run ọba pa wá yẹn kì í ṣe pápọ̀ condition tó kọ́ wa ti wá síbẹ̀ tábí lọ ṣe ṣùgbọ́n lọ́kàn rẹ o mọ̀ kó bẹ̀rẹ̀ ṣe kínní ìmọ̀ kó bọ́ sí ìrìyà ṣe á rí mi tó fi nílẹ̀ gbalada àbí kó jẹ́ wípé ó jẹ́ kì í ṣe sí àrími nìkan mọ́ kó tó ti wá di kúfùrù yányá tí ó ló jẹ́ kí gbogbo àwọn iṣẹ́ bàbá bí ó ṣe nínú ẹ̀sìn ẹ jẹ́ ká máa yọnu sí kinní ẹ̀ ìyẹn ni a lè fi gbẹ̀san ìbí ìtàbá wà lọ kórìíra bẹ́ẹ̀ ó lè sọ wá di kékeré o wọ́n nítorí pé kí ni fàáza kúfùrù bìlà tó ní pé o ti ṣàì nígbàgbọ́ nínú ọlọ́run o bá àyà yẹn gbọ́ ọlọ́run tó rán ànábì iṣẹ́ sọ̀rọ̀ wọ́wọ́ àlewọ̀sọ́lá o nígbàgbọ́ nínú rẹ̀ wọ́n ní àìnígbàgbọ́ rẹ̀ nínú ọlọ́run rẹ̀ náà kídùn nínú wa kíni láìláì lọ́wọ́ ilé ìgbà nínú ti ba láìláì lọ́wọ́ jẹ́ mọ́yà lára ni mélòó rẹ̀ ti ń wí láìláì lọ́wọ́ mi sì tí láìláì lọ́wọ́ yẹn ò ní rọlọ́rọ̀ torí pé láìláì lọ́la yẹn ó ní àmọ́sẹ̀ wọ oògùn táwọn ẹ̀sìn lọ ń ṣe rèé ẹ gbọ́ ní ẹlòmíì náà tún á wà kò kórìíra oògùn òun èkó máa ń lò ní tó bá lẹni tí ń lò ó wọn ní yẹs àhà eléyìí ó wà pa ẹ lọ mọ lògùn yóò bá o àwọn àbá kan wọn sọ kò sí ìgbà tó burú bẹ ṣùgbọ́n àwọn ọkùnrin ara wọn sì rèé ó lè mọ sóògùn gbà mí torí pé o ti ní àdìsọ́kàn wípé àwọn òògùn yẹn ló lè máa gbà yẹn lẹ̀ wọ́n náà ti di kèbèrè ó ti ran kèbèrè lọ́wọ́ lórí kúfùrù kọ́lọ̀ ń kó sọ wá mẹ́ o sọ iṣẹ́ tí wọ́n bá ní ká ṣe nínú ẹ̀sìn àánú fẹ́ràn iṣẹ́ yẹn ni títí tá a fi ṣe é wọ́n wá ní pàbúkutù ṣe ní mímọ ẹja àbí ìrọ̀ṣọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́ ìrọ̀ṣẹ́ nínú tí ànábì bá ti mú wá fún wa sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́ ìwọ̀sọ́lá ìyá ti kó lọ ẹ̀sìn nìyẹn wà láwọn àmìlà bíi ó dàkẹ́ ni ẹ wá máa ṣe kí nìyẹn ó dàkẹ́ àwọn ọmọ ọmọ ti kó lọ ẹ̀sìn ó ti kó lọ ẹ̀sìn ẹ wọ àwọn àgbélé ẹ̀gbọ́n ògbé ẹ̀gbọ́n sàlùn ọlọ́run bá ló padà fi ní páàkì wọn yẹn hàn ànábì bọ̀ mọ̀ pé mọ̀lá fi kíni wọn sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́ ìwọ̀sọ́lá wọ́n kírun wọ́n gbàwẹ̀ wọ́n jọ ṣe fún táwọn mùsùlùmí jọ ṣe gbọ́n nínú ọkàn wọn àwọn ògbà fọ́lọ́hún yányá wọn ògbà fọ́lọ́hún náà lọ́n là yá sì fẹ́ láwọn kèbèrè láti lè fi dojú ànábì wọlé sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́ yìí wàsẹ́lá ìwọ́n tí wọ́n náà bá wá kórìíra ní tànàbí mú wa wọ́n ní o ti kú òun náà sì ní ọ̀ wọ́n ní lórí pé ọlọ́run bá láà ní dáàrí kàbí àná òun káàdì wò má ń sọ̀rọ̀ lọ́ wọ́n pé sẹ́ni tí wọ́n ṣèjọ́ ọmọ náà ni pé wọ́n kórìíra lọ́lọ́run ọba sọ̀kalẹ̀ àbàtọ̀ àmọ́ làwọn ó sì wàá ba ṣe wọn jẹ́ ìkórìíra wọn yẹn ó ti ba gbogbo àwọn ṣe wọn jẹ́ nítorí pé wàá ní kàrọ́hà nítorí pé ní àlùkàrọ́hà òun náà ní àlùkòkòtò ìkórìíra wọn ní eléyìí náà sì ni wọn pè ní kíni rídà rídà èèyàn ti kó lẹ́sì wọ̀lọ̀ ámìlà bí máa àbùgádọ̀ wò ó dà tó ṣe pé ètò ìkórìíra yẹn òun ṣe okórìíra àrùn kíkí ṣùgbọ́n kírun okórìíra àwẹ̀ gbígbà ṣùgbọ́n gbáwẹ̀ ṣé ládáwà fún yẹn mọ́ kó okórìíra fúnra rẹ̀ láti pìlẹ̀ kó fúrò ní wọn nípa iná wò yáfùr ní tí ó wá ń ṣe okórìíra ẹ̀ kò sí nígbàgbọ́ ọ̀nà ẹ̀ bókùdó pilẹ̀ pálùlẹ̀ kó fúrò ó ti rí pé téèyàn bá pilẹ̀ kórìíra nǹkan nínú ọkàn rẹ̀ ní tẹ́sí gbà wá láyè ká ṣe wọ́n ní ẹgbẹ́ràn fúnra rẹ̀ kó fúrò nìyẹn wàlọ́ọ̀kánà yá wọn bí ìdọ́ ọ̀yẹ̀ kó dàbò sí pé èèyàn ń ṣe báyìí níta àwọn èèyàn rí yàn láti gbé nípa akéde nìyẹn ìwà mọ̀nàbí kí àdìsọ́kàn òun nìyẹn abiola ọ̀hún
ti anakilu alakomi suni kono jesu wani anfani la dao anakilu asali atumabe uo kenkele kepa toro na mamba gulu la ila ila lao je abi mamba esi je mwani la la mwani unani alikisi iza bila au rasul au bil Qur'an au bi ayi sha'irati min sha'air al-islam wono na ni ke yo ma mu olohun ba sere abi ke yo ma mu oji se olohun ba sere abi ka ma se al-istiza bil Qur'an ka ma mu al-Qur'an sere ka ma bi se yeye abi nkan to ba je nkan arisa mi ninu esin bi ayeye kawa ma bi se yeye woni eleyi na nko I mo yo yan ko nu esin a ka won aya ni na fun wa tori pa godo sora pupo ni agbegbe eleyi na ta wa yi woni minister azabillah aw bi rasul aw bi alquran aw bi jin aw bi malaika aw bi ulama min ajli ilmihim أو استاذ بأي شعيرة من شعائر الإسلام كالصلاة والزكاة والصيام والحج والطواف بالكعبة والوقوف بعرفة أو استاذ بالمساجد أو بالأذان أو باللهية أو بالسنة النبوية إلى غير ذلك من شعائر الله فهو كافر ولذلك كان تبان يضعف الله تبين شيئا Abuba ń fi òjíṣẹ́ Ọlọ́run bí ṣe yẹ̀yẹ́, Abuba ń fi Al-Qur'an bí ṣe yẹ̀yẹ́, Abuba ń fi ẹ̀sìn Ìsìláàmù gan ó bí ṣe yẹ̀yẹ́, àwọn tá a bá wà lórí social media, a rí oríṣiríṣi. Tẹ́nìkan lọ mọ Al-Qur'an tó ń dáná sún báyìí, ẹnìkan sì ń fa gbogbo péjì sínú Al-Qur'an ya, ẹnìkan náà ló lọ ya kàtún ànábì tó ń bí ṣe yẹ̀yẹ́, sọ̀rọ̀ náà àlejò sẹ́dá, oríṣiríṣi làwọn èèyàn sọ nípa Islam. Wọ́n ní àbí mọ̀lẹ́kà àwọn mọ̀lẹ́kà nìyẹn bí ń ṣe yẹ̀yẹ́ àbí àwọn àfá ẹ̀sìn torí ìmọ̀ ẹ̀sìn òdodo tán gbólé lórí tó lọ́la fẹ́ kà léni. Aláwọ̀ yẹn gbé àwọn kan sí pè fẹ́ púpọ̀ ní wa ní kí n pè é. Gbogbo ẹ̀ tó bá ti ń sọ fáwọn èèyàn pé a eléyìí aburú leléyìí. Wọ́n sì wá gbé wa sí pè. Àwọn tó bá ní ó yẹ kí n ti ẹ̀rìn lọ ni káwọn ọmọ gbúr lóní táǹsọ bíi pé lánàá tẹ́lẹ̀ ń tọ̀ yìí ìlànà aburú ni ìlànà àwọn tó ṣe pé wọ́n kàn wá pe funfun wọ́n wá pe dúdú ní funfun yìí ni kọ́lọ́njá lódodo mọ̀ lódodo a sì lè tẹ̀lé kọ́lọ́njá mọ̀rọ́ nírọ́ kọ́lọ́njá lè jìnnà sí o. Wọ́n ní tàbí kí ni wọ́n fa àwọn afẹ́ẹ̀sì sí yẹ̀yẹ́ torí ìmọ̀ wọn yẹ̀yẹ́ lè pọ̀ lásìkò tá a wà yìí ọlọ́ yìí káàkiri àgbáńlá yìí àwọn kó mọ̀ fi àwọn afá súnà bí sí yẹ̀yẹ́ báyìí inú yìí ó sì mọ̀ bàjẹ́ tó bá ti jẹ́ pé lórí òdodo làwọn afá yẹn wà tẹ́ wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ lórí rẹ̀ ẹ̀ ti kó inú ẹ̀sìn o ẹ̀ ti dáná torí pé kọ́lọ̀ lọ́wọ́ kọ́lọ̀ lọ sùn náà ń sọ pé yín kọ́lọ̀ lọ́wọ́ kọ́lọ̀ lọ sùn náà ń sọ torí pé táwọn bá yí padà tí wọn bá sọ̀rọ̀ yẹn mọ́ ẹ bẹ̀rẹ̀ sí ni wọn fẹ́ràn wọn ẹ ní bí wọ́n sì yẹ̀yẹ́ mọ́ tó kò sí tẹ́tí bí wọ́n sì yẹ̀yẹ́ bí pé ọ̀rọ̀ ọlọ́run òdodo tó dúró lé lórí yẹn lọ. Àwọn apá àti kò sókè tó ń ṣe acrobatic àbí kí ni wọ́n máa ń pè choreography nínú wọn dára tí wọ́n láwọn ṣe mọ̀ lórí àbá wọn ṣe àjọyọ̀ kan wọ́n mọ̀ ju bàtí kò sẹ́ni tó ń bú ogoro àwọn eléyìí tó gbogbo wọn bẹ̀rẹ̀ sí jẹ ṣùgbọ́n àwọn apá àtọ́bá ti wá sọ pé kọ́lọ̀ lọ́wọ́ kọ́lọ̀ lọ sí àwọn ni àwọn ẹlòmíì fi ń ṣe yẹ̀yẹ́ lénìí àwọn ẹlòmíì ẹnìkan nígbà tó bú ìkan láwọn tẹ̀gbé ìdí ni o ó fẹ́ bú ṣéèkì ìsìláàmù inú tẹ̀gbé à ó wá ní apá àti ìyàwó tí ò bí mọ ṣé ìyẹn lọ wà máa kọ́rọ́ tó ń tẹ̀lé èyàn tó tọ́ ti torí pé wọn ò bímọ yẹn tí wọn ò sì níyàwó ṣé oyin ọwọ́ kúrò nípò ìjójúṣe ọlọ́run
ìyá tí ò ní yàwó ní ṣe iṣẹ́ tí ẹ máa tó mú tí ò ní yàwó bóyá ó kú lára tí ẹni tó kú lára tí ṣẹlẹ̀ àdígbọ́fẹ́ yàwó ẹni tó dẹ̀ wá fi ìyàwó lẹ̀ pé tọ́ iṣẹ́ dáwà tó bẹ ṣe òun ní ráyè tọ́jú arábìnrin kó má bàa mọ fi àjọ arábìnrin náà gbinú kí kálukú máa lọ lọ́tọ̀ séèyàn sàn ju ìwọ tó fìyàwó lẹ́lẹ̀ fóṣù mẹ́rin àbọ̀dún kan tó lọ jáde tó ní kọ́ ọmọ ibo tí tara ẹ̀sìn ń tẹ̀wà àwọn tó wá fún ìyàwó rẹ̀ lóyún ṣé ó ní ibú tí ẹyọ ga ó ti fi di ẹkọ́ bọ́ ọmọ ọlọ́mọ tí sọ́dún oníṣìná ìgbà tó bá mọ̀ ní pé ìjáde ni wọ́n fẹ́ yàn láàyò láyé jẹ ìwọ náà ṣe bí apá yí àṣẹ kàdó ààrùn tó wọn náà fẹ́ yàwó ṣùgbọ́n wọn tó wá bí bóde bí àṣẹ yẹyẹ bàbá yẹn náà kọ́ tó dúró ní nínú àwọn olórí ìjọba tẹ̀lé kí ẹmọ bìyẹn náà ṣe yẹyẹ torí kò náà níyàwó kò bímọ àìwá pé yẹ tó tẹ̀ wá níyàwó gan ṣùgbọ́n tí ọlọ́run yàn lọ́wọ́ fún ẹ tó níyàwó tí ò bímọ ṣé ìgbà tí ànábì wá bímọ sọ̀rọ̀ lọ́wọ́ àyọ̀sọ́lá tí mo gba àwọn ọmọ kúrò láyé ṣé ìsìlámù wá nínú ilé ẹ̀tàn ìgbà tí bóde níyàwó wá tó fi ìyàwó lẹ̀ ṣé iṣẹ́ tó wá ṣe nínú ẹ̀sìn láti bí 700+ of hijra nígbà sọ ni pé ó ti kú nísìn more than 700 years ṣé ìdó wá ṣe é lẹ̀ ṣó wá parẹ́ ẹ̀mọ́ ìyàwó àbúrò àtòbí mọ tí wọ́n jọ jẹ́ colleagues àwọn yẹn ò lórí pápá yìí ìtàn ti gbàgbé wọn torí pé wọn ò rí ìlànà tí àwọn ṣèkò ìlú nàìjíríà táwọn yẹn rìn nǹkan nínú àwọn apá wa èmi ọmọ nǹkan tí wọn tún sọ lórí irú tiwọn yẹn sheikh sọlì fauzan abidọwùlà kọrọhàn àwọn níyàwó tí mi bá ṣe mistake bóyá yàwó méjì àbí mẹta ni wọn fẹ bàbá náà sì ti wọ bí ẹjì 6 years àwọn òbí mọ gbogbo àwa tá a kẹ́kọ̀ọ́ dàrẹ́tírì àbí dàrẹ́tì lábẹ́ wọn ọmọ wọn náà ni wa tí wọn bá lọ ọkọ̀ ọkọ̀ sì tó jẹ́ kó pẹ́ láàrin wa o àwọn ní hazard wọn ní onípa tó dáa ìwọ bíi tí wọn bí mọlẹ pẹtẹ tí wọn ò lórípa tó dáa kọ ṣé ìwúyẹ tẹ wá jẹ nínú téèyàn wọn fi ń yọyàn tí wọn ti pé orí ènìyàn pé ọrọ burúkú wọn lè fi irú nǹkan báyẹn yọyàn kọ lọ fún sànù wa ọwọ náà ló wà sọ àyè fi àbá ẹ̀sìn tó dúró sórí òdodo àyè fi wọn sí yẹyẹ torí fífi wọn sí yẹyẹ yẹn tọ́ àánú tó ń ṣe fún wọn yẹn ó ń tọ́ àánú alùpẹ̀hán àti súnà nábì tí wọ́n ti bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́wòsílá lọ́wọ́ ẹgbẹ́ ni bàbá dúró dédé lórí ayé alùpùrán àti súnà tọ̀ ìyẹn ló fọwọ́ ara rẹ̀ pa irú yẹyẹ bẹ́ẹ̀ o kọ́lọ̀ kó sànù wa wọ́n ní àwùjọ́ àbí ayé ṣàáyé wọ́n ti fi ṣàáyé ilẹ̀ islam àbí èyíkéyìí nínú àwọn nǹkan àrísàmì ẹ̀sìn tí ìyẹn bá wá bí ṣe yẹyẹ ìyẹn ti kó ọmọ ẹ̀sìn nínú àwọn àrísàmì wo wọ́n ní kasọ́lá gẹ́gẹ́ bí irun kíkí kó máa bí irun kí tó máa bí irun ṣe yẹyẹ bá ìwọ irun náà lọ́wọ́ ti di tó yẹ kó wá dábàá dì báyìí ọmọ para rẹ ìtò sọmọ ni pé irun yẹpẹrẹ ni kó mọ kí irun mọ àbíwẹ kọ ni àbíwẹ mọ irun kẹ àfihàn o èyí mi ò ní ìdíyàtí kírun kí tó wà lójà náà wọ́n á fi irun sí yẹyẹ mo ṣe ẹsẹ̀ yàkàtà aláàbò àti ìbáàrú ẹ̀mọ́ báwọn ẹranko tó bá fẹ́ fi wá sí yẹyẹ wọ́n ti mọ́ fi irun sí yẹyẹ wọ́n ti zaka bẹ́ẹ̀ náà ni zaka ìwọ́n tó bá ti fi sí yẹyẹ yàrá bó ni irú ẹ̀sìn wo wá nìyẹn yẹ ká mọ mú nínú dúkìá wa ká mọ fún àwọn alápámọ́ ṣiṣẹ́ wọ́n náà wò mọ̀ pé ó lè bára rẹ nípò yẹn ẹni tí ó nílé ní ọlọ́mọdé alápadà sí bù apadà sí olówó tálíkà ní padà dì apadà sí tálíkà kí ló ń padà dì olówó abẹ́lọ́wọ́ gbogbo arísìkì tọ́lọ́ ti ṣe fún ọlọ́run ọgbà kú lára wa o àwọn kòtòkòtò tí ń bẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run wọ́n ṣẹlẹ̀ wá ní ó tó fún wa àìní zakat àbí àwẹ̀ ẹ̀yin lẹ́ máa yàwó ọlọ́run fẹ́ gbà o
gbogbo ti ọlọ́ọ̀ba aláàbá ti pa wá láṣẹ. Gbìyànjú kó máa ṣe eléyìí tó ọba lágbára láti ṣe, mọ́ dìná ẹ̀ mọ́ kórìíra rẹ̀ mọ́ sì fi ṣe yẹ̀yẹ́. Gbogbo tí ànábì bá ti pa wá láṣẹ tó ti sọ pé ká máa ṣe pélé yóò máa jẹ́ súná rẹ̀, mọ́ fi ṣe yẹ̀yẹ́. Tó o bá lè ṣe ṣe ó gbàládà rẹ̀, tó o bá lè ṣe fílẹ̀ ìwọ ló ní gbàládà yẹn. Ṣùgbọ́n kó o tún wá máa fi ṣe yẹ̀yẹ́ yẹn, ó máa yọ ẹ́ kúrò nínú ẹ̀sìn pátápátá. Àbí kó máa bó àwọn onídìlúbà, àwọn onínìkọ̀, àwọn abúlé máa bó wa kí iná gbé gbà ẹ̀. Ṣé gbogbo wọn náà ni ò wá dá ni? Ṣé gbogbo wọn ni ò dá ni? Ẹni tí ò bá dá ni kó o dojúkọ kó o tún ṣe. Tó bá mọ̀ pẹ̀lẹ́ arẹlẹ́ yìí parọ́ pàkíyèsí ẹ̀sìn ẹlẹ́ à ń jalè kò sí tuntun mẹ́ ẹ̀dẹ́yàn níbẹ̀ lábẹ́ aṣọ ẹlẹ́ àti ṣe síná wà. Àwọn compound àbí ìyẹnsáni ìyàwó tẹ̀míìkì tó lọ jáde oṣù mẹ́rin kọ́kọ́ tó dé ó sì ti lóyún kò sì lóyún kọ́kọ́ tó lọ. Síná bá ló ṣeun ọkọ rẹ̀ ò sí lé ó fún ẹ́sìkúùsì yẹn. Kò wá kú bí kọ́kọ́ lẹ̀ kọ́kọ́ tó lọ tẹ́ nílọlẹ̀ ńlọ yìí èmi ò lè mú kíní ìmọ̀ra o. Tó bá ti mọ̀ pé òun lọ oṣù mẹ́rin ló fẹ́ lọ tètè ya kọ̀ nílẹ̀ kí n lọ wá ọkọ̀ ní. Oògùn condition yẹn ni wọ́n jẹ́ kọ́kọ́ ka bó ṣe lórí igbó. Kódà kó ṣe pẹ́ tó fẹ́ lọ kàwé níbì kan náà ni àwọn fẹ́ wá ṣe lọ síbì kan tó bá ti jẹ́ pé kó lọ wé kó ní wé ni. Tọ́ tó bá ti mọ̀ pápá rẹ̀ ò ga tètè ya jẹ́ ó mọ̀ wípé ìwọ ò lè mú mọ́ra ó sì mọ́ bá àlùkí àmọ̀ rẹ jẹ́. Torí wọn ò ní sọ pé torí kó ń lọ yẹn wọ́n wá bí àyẹn jẹ́ tí wọ́n fi lórí sínà rárá. Ìwọ ní ẹ̀mí rẹ ti bàjẹ́ ọ̀hún o wá ní bí ọkọ tí wàá fẹ́ ẹ̀mí rẹ jẹ́ tètè kẹ́ tètè ya tún ká ẹ̀hẹ́n kó máa lọ tiẹ̀ kí wọ́n náà lè fi ni kó máa lọ tiẹ̀. So àìfi ẹlẹ́yàá ṣe yẹ̀yẹ́ ìwà burúkú lè wà lára wọn bó ṣe wà lára ẹ̀yìn tẹ̀ nǹkan ọ̀dẹ́ mọ̀ náà nìyẹn. Níbo lẹ́yìn náà dá sí ó yá púpọ̀ ní ìtẹ̀ tó wọn ni aburú wọn bó wà oníṣẹ̀kúṣe ní olè ní oníjẹkújẹ ní ó yá tẹ̀yìn náà lọ́wọ́ gbẹ́sìn náà yẹlé ni ṣé kí wọ́n máa fi wúwà yẹn wò yìí. Èyí ń bíyàn ṣe yẹ̀yẹ́ tó ikú tẹ̀ láṣẹ ọlọ́run ó tún pọ́n lé ni bíbọ́rọ̀ ẹ̀ bá kù sí tún ṣe. Eléyìí ni ìjọba ẹ̀dẹ́ nìyẹn gidi kí wọ́n máa jẹ náà láìsí gbogbo àwọn èèyàn yẹn kò ní bẹ̀. Ó dàbí káwa náà ní gbogbo obìnrin tí bá ti wọ bomb shot tó bá ti ń wọ pajama kí lè pè é níta gbangba lọ ṣúùtì gbogbo wọn olóṣù nìyí. Ṣé ẹ ní tẹ́tùwá ọ̀ ṣé ìmúra tí inú òṣìṣẹ́ olóṣù lóòótọ́ kò dáṣẹ́ wò ó dáṣẹ́ wò. Só tẹ́wàá ti wá fẹ́ ká máa pẹ̀lú ẹ̀yìn náà bẹ̀ ẹ̀yìn náà mọ̀ generalize gbogbo àwọn ẹlẹ́hà ẹ̀sìn mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìfi wọ́n ṣe yẹ̀yẹ́ ìfẹ́ sin wá ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ìmọ̀ fi ẹni tó gba ẹ̀sìn wa wá ànábì wa Muhammad sọ̀rọ̀ àlùsọ́lá fi ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ìmọ̀ fi ọlọ́run ọba tó rán ànábì wa fi ṣe yẹ̀yẹ́ nìyẹn sọ̀rọ̀ àlùsọ́lá. Tó ẹni tó bá fẹ́ sori igbó yá mọ́ fi kankan ṣe yẹ̀yẹ́ nínú ẹ̀sìn o. Ọlọ́run bá wa ń sọ fún wa nínú Súrà tó ta ọba àyà 65-66 bóyá bẹ́ẹ̀ ládùn sí lónìí. Ọlọ́run ní kólì pẹ̀lẹ́ Muhammad sọ̀rọ̀ sọ fún wọn àwọn kẹfìrí mọ́kà àti kẹfìrí mọ̀dínà ni o àtàwọn mọ̀nà bíi kíní o abiláàhì ṣé ọlọ́run ọba àlá wàhálà àti àwọn ọ̀rọ̀ ọlọ́run ti ṣe àlùkò ẹ̀hán wọ̀rọ̀ súnìyìn àti òjíṣẹ́ ọlọ́run tó ń rán sí yín kún tún tastaazi oòrùn lẹ́bí ṣe yẹ̀yẹ́ ẹ̀wọ́ náà ṣe tó látòrí ọlọ́run ayélujára quran ànábì wa Muhammad sọlọ́lọ́wọ́ àlùsílá ọlọ́run ní ṣe gbogbo àwọn gbẹ́dẹ́ bí ṣe yẹ lélẹ́ yìí látà àtàzírò ẹ̀mọ́ wẹ̀ skills kankan mọ́ ẹ̀ ní àwíjàre kankan mọ́ o kọ́ni kàfá tó bá a da ìmọ̀ nìkan ẹ̀ ti di kébèrè lẹ́yìn ẹ̀ ti di onígbàgbọ́ àwọn olùdókòwò bá bá wí. Àwọn mùsùlùmí lọ́dọ̀gbé kọ́ni kàfá tó báadá ìmọ̀lẹ́kùn ẹ ti nígbàgbọ́ tẹ́lẹ̀ lẹ́pàdà wá di kèbè nìyẹn. Yẹn ni pé wọ́n mùsùlùmí tó bá ń fi ọ̀rọ̀ ọlọ́run sí yẹ̀yẹ́ àbófọ́ ọlọ́run sí yẹ̀yẹ́
abi anabi se yeye sallallahu alaihi wasallam abi oro ta nabi ba so lo bi se yeye ko di kabalgo baada imanikum e ti dike feri niye leyin te ti jori ba ko tele to lo ba ni so pe al kufru alladhi yukhriju min al milla e kufru to mu yin ko ni islam o mu niye o iye ni pe al istiza bi ti yo kore jo المؤمن او المسلم من الملة يوم مسلمي طبعا بس سيئة يوم مقولنا إسلام فوكي بني تلك كمون جاد بأي كفر تي فتن لكم سنية الله ما سواك بني الله لي إن عفو عن طعيباتي منكم تاباتي بدا واسا مجوكو فانوا إنكو كانينوي نعدي طعيباتي apada bi aje awon gan ya na o kanu mujrimi to se ri awon ta be bi aje yen gangan a odan aye raye la won yen olodun ba lo si mo mujrimi ninu wa te ni pe aya yi ta ba ka aya mi ma o fun wa ni stern warning warning to lagbara ni pe eyi keji ninu ore si a gbodo bi si yeye a bi to ba mo ko ore si wa ni todo wa bile mo poro esi ni ah iwo mo ya bile ni islam won bi si yeye o te wo bile da do aka le na awon apa suna de bi si yeye se pa na bi de bi si yeye ye le godo sola godo sola abi olodun ba wa ele ti ya boy ko lo se ni okun pada da fun wa o ni pa ri won ni pa le ni ya starti bi se mi ma ja bi rasul sallallahu alaihi wasallam فرضا او واجبا او سنه فانه يكون مرتدا عن دين الاسلام وان سيرادي كاني تو با لي في لي كاني نينو تي انا مي با تو موا تو با لي في سي يي يالا تو جو ران يان ني ابي لي تو جو سنه نا ني وان لو تي كو ني نس اسلام سو ابي لو با واو ان تي موا كو نس الله ما جو سنس وا ربنا افرج علينا صبرا وثبت اقدامنا قام سورنا القوم الكافرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله.